Very short one, quick one. Ati lo lejo ati de o. Ile ejo ti so wi pe ki Adedoyin ko si wa nibi to wa. Ati agiru re won ti gbe we to so to ko yewo. Eyi to fi fe kuro ni ahamo wi pe ki won lo toju e. Won ni ara re o ya wi pe ara Adegoke Adedoyin Abdulrahman Adegoke Adedoyin eni to ni ile itura 18 honor nibi ti Timothy Oluwadami lare Adegoke nibi to ku si o ni pe kan je kan fo ni afani ko lo tojo ara awon loki okun ko ku nibi ti won ti mo ka won yoku wa nbe niwe ohun ni won ni ara re oya ko fe lo tojo ara re bo nigba ti won gbe kini yen wole eni ti se agbejoro ara ilu e ma je so pe agbejoro Timothy mo Timothy ti ku e ma je pe ni agbejoro ebi Timothy mo ebi Timothy o se ko gba kobo lowo ebi Timothy eni ti se agbejoro ara ilu agbejoro awon mekunu agbejoro awon ololufe ododo agbejoro awon to wa fun justice bi pe ki dajo ododo wa Femi Falana won gbe iwe wole wi pe iru ki le so yi ki won fun lafani ko ma lo ko lo toju ara re loki ogun aisanwo ni se ti won le toju e ni ibi ti won ti won mo a je pe ka bi joba lere pe se joba o se nto ye ki won se niye a je pe ijoba gan ni oro lati won ni o won gbodo da wa lohun awon ibere kan to ba je wi pe won le toju Adedoyin bi to wa e je ka lo wo record Adedoyin bo se npo wa ki laisan to ma nse bo tele ita ni toju e bo tele nibo ni ti ngba toju kini raisan yen bawo lo se le to ti o te to le toju e Nigeria agbo oran ni agunmu oran ni ki ogun kekeke ta lo bi oran ni awon dokita wa okoju osun to ni gugu awon ibere yi le ti o lo toju ara re lori iru esun ti won fi kan awon eyan won yi a je wi pe a ri eri to daju pe onito na o ti fe ku ko ma ba ku si akata wa ni a ri eri to so pe Adedoyin ti fe ku na wa ibi to wa na network wa tele a ri eri to so pe Adedoyin ti fe ku na okay awon dokita wo ni won test e ti won wa ko we wa pe a ri eri to daju to so pe Adedoyin o fe ku a ri eri to so pe aisan nla kan ko sa Adedoyin a ri eri to so wi pe lorilede Nigeria won o le toju aisan ti sa Adedoyin emi ti en duro mo fe wo leni tan ba de court mo fe wo dokita to kowo bo we to sign wi pe kan ma gbe Adedoyin lo won le toju e Nigeria mo fe mo le wo se o ye ka investigate won ka bere pe won ti toju e bo lo to ka mo ro eyan ta won na je but fortunately on getting to the court ko si kankan ile hospital ile iwosan kankan ko so wi pe awon o le toju Adedoyin dokita kankan o si mu medical report ko ko sibe wi pe Adedoyin o tori aisan bayi o tori aisan bayi ti toju e ta le wo Nigeria o e je won lo toju e loki okun o ko si fun de yi opo pataki lowo adajo o won ni ki Adedoyin ko pada si ile sa prison ko lo ma se faji re lo kawo fi dajo nigba ta won ba dajo yo so boya ibi tun to ba boya o jare o jebi o ko ma wo na kankan lati jade gbe ti kankan mo ko ma duro de dajo ko ma duro de dajo so ni mo ni ki fun ile nke gbo o e ba nje ki ara le ogbo o e da ro ko gbo o e da rese ku ko gbo o e da ro na jiji ogbo o e ba nse are o e ba n download e e ba n yo jade e ba tun lo lodo yin e ba n spread e ko kari le ko kari oko won ti ni kan da Adedoyin pada si prison ko duro nbe e wa arasan ni e wa to se ni ounje to da ni aso to da ni pe won lo mo lo nbe yen for now to ro mo Nigeria wo pe ah why now
awon eyan fe mo bere pe ti won ba tun ma yin le je pe won fe lo for political reason niyan o won fe se kini kan ni o emi ni running e mo mo so baun oro iwa nle ejo e mo so be se ti eyin ti mo ni e mo so be se ti ri bayi ni se pe won tun won le o won ti pada si aye won won wa tun ni ki fi to yin leti se mo pe egbe ni fun eni ti a ko firan to n jise egbe si ni fun eni ti a firan ti o je e je ki jese itan o ni ojo ni mo tun tin je o ojo ayo ojo odunnu ojo justice ojo dajo ododo eh o ni ojo justice for Timothy ojo update ojo gugu e ojo Adedoyin ojo awon to ku ojo ni o ojo ni ojo ni ojo ni o lagbara po ondu mo mi ni won tun ni ki fi to yin leti lare ti won ran wa to e ka jise o na ni pe ni ojo kewa osu ti o bere lola yi ojo kewa osu kewa odun 2022 oni atun pade pada ni court iwe ti baba Femi Falana gbe wa ti won ni awon fe amend the charges ti won fi gbe awon eni wole ejo most especially one of the principal suspects Abdulrahman Adegoke Adedoyin won ni awon fe amend the charges e pe o ri bakan pelu oro ti won so yi ko ba charges mu boya won fe yo Adedoyin ku nbe pe ko lowo rara ni enu charge nu amendment yen ah mo boya won si fe so pe in ti fi gba won yoku boya won fi gba won na ni ah mo sugbe mi mo pe charges yen ti duro ojo kewa osu kewa odun ta wa in na pade yen osu ti o bere lona yi ojo mewa loni ojo mewa loku bayi o ojo mewa loku bayi ta pade ni high court 1 osogbo nibi ti ejo yen o ti tesi waju to ni agbabede iwo ti je rodo lo mu mi bayi black maria na ni o ma gbin e wa eyan ba fe se printer won ba print e lati we le won ba ko we wa ni asiko ta won ma kekeke si wole school ni e le exercise book wa o oluwa fe oni dududun olore o e ma waste e se exercise book ke fun si wa a ko a ba yin ha fun awon omo e mo pe sara na ni eyan omo kekeke wa je sara oluwa dari ese wa ji wa ba se dari ji awon to se wa won gba wa sinu idanwo gba lowo bilisi nitori ijoba ti re agbara ti re ogun ti re lai lai ami so a tun ba yin fi se ami adua na eyin eyan wa ojo kewa osu kewa on la tesi waju ninu case ti mo justice for Timothy Adedoyin atawon to ku ti won jejo lori ku to pa Timothy Oluwadamidare Adegoke ile ejo giga akoko ni ilu Osogbo ipinle Osun labe adaju agba nipinle Osun awon ni won da ejo na e seun o bo se ri loni o le gbon yen o e dakun le kan si e mo jo re wa e ja tesi waju obirin olota abon yen e ba pe wa ko tete mo bo atomo re e mo jo re wa e je ka tesi waju e je ka ma pin e je ka ma share e je ka ma to awon eyan leti ki a ma sun ka fi ri idajo ododo gba ati ma tete ko lori oro tori e ni awon to n dana fi ma tesi waju wi pe igbawo la fi ku lori e ta ma se nkan mi fun ti eleyi mo ro yin eyan omo Nigeria gbo bi te ba tin gbo mi te tin wo mi lori oro Timothy we are still on it e ba wa share ka wo yan mo wi pe ori e la wa ori case mo tin ra madam ma bo e ma bo e je ki ma ki korire e ni binu mi o e ba wa fowo ba won ni mo po oro wo mi ti yan guguru fegun lana asoro 100,000 naira ni agbara Olorun e pe eni ti e lu account e ngba ta ka ti wo to ti ti yawo to ti wodo mati latara wahala omo yin te se fafa na ti ba se nwo wa obirin lo wa lati be ni ti won yin ba mo omo re yi nibi ti ni shop e to tin ta nkan keke awon olopa lo ni won yin ba mo omo hun three bullet ni won na awon omo yawo lo ni ba ti lo ba omo yi o si bi ota kiri fun osu odidi osu mesan a osu mewa lo fi bi ota kiri sugbon fortunately awa ba yin bi asi dawojo ese edupe adupe eyin na dasi ati yo ta yen pelu 300,000 olodun ti ba se ati yo ta now e to ku ni pe a fe daroko agbe wa lana wa dupe asi da fun ni 100,000 bo bolorun se fe o ti 100,000 lo eni ti a en lo account e pe ni si 300,000 naira yo drop si account ni 300,000 drop the head every day. Every girl, I'm in Nigeria. I want to work for a lot of money. I want to work for a lot of money. She had the manager 300. I want to work. Oh, yeah, every girl, I'm okay. Every girl, I'm okay. If I drop it.
e seun dupe lowo gbogbo omo Nigeria o inu mi dun lowo popolopo ipa ore fun wa se fun o lowo wa won la soke o omo ni wa de ale ko fun de se yi o wa won la soke pelu wa de para la ni ke se yo ni pelu lowo ma ti se ba ba so e ma mura lati pada si Benin tori pe owo yen a drop si lado wa ba insale si we have made the arrangements e pele e ra ma yes eyen yen wa le ke si mo se so e ma ba wa share Emma Bawashiare. Nitori kini ka won yen le mo wi pe case Timothy we are still on it. Elese ka yo lo light ya. Thank you. God bless you.